Ẹkún àtijọ́ ṣe dáadáa ni. Ẹkún àtijọ́ ṣe dáadáa ni. Ṣàlàáfíà lẹ́wà gbogbo ilé ńkọ́ o. Ẹ káàsán o. Àjọkẹ́ ló tún dé gẹ́gẹ́ bí ìṣe mi. Wọ́n lẹ́ni lọ ló bọ̀. Mo lọ mo bọ̀ òun ò bọ́mọ jẹ́. Mo lọ sí orílẹ̀-èdè bàbá mi ní ẹ̀gbọ́. Àwọn ọ̀dà fọlọ́tì. Tí ọ̀lẹ́ ni màá máa ka ewì Ominú koni láti ọwọ́ òǹkọ̀wé Àyìnkẹ́ Adéjùmọ̀ nínú ìwé ìròrí. Eléyìí tí ó lọ wípé ohun tó ń ṣẹlẹ̀ lásùwà yìí jọni lójú, ó tún ṣe ni ní kàyéfì. Àníṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè ìdí ìkáyà ó tún ṣẹ̀rù bani. Bá ṣáájú ti ń purọ́, bẹ́ẹ̀ ni Ṣàngó ń ṣèké. Orílẹ̀ ìlà àti sùn tá a gbọ́dọ̀ ṣàsùnpìyè. Bónílé sùn sínú ilé, inú fu àyà fún ni. Àwọn àgbà ṣùwàyí náà ló ní àìgbélé ẹni ká fọrùn rọ̀. Bí ìtorílẹ̀ yìí kọ̀, àti rẹ́ni tó gbélé táwọn ẹlẹ́gìrì ká mọ́lé. Wọ́n á lu tọkọtaya lálùbọ́lẹ̀ kí wọ́n tó gbowó lọ́wọ́ wọn. Késekése kúkú lè yún un. Àtúngbọ́ta akẹ́kọ̀ọ́ tó sùn ka yàrá. Ojú oorun ni wọ́n gbà dojú ikú. Àwọn ìkà ènìyàn ló dẹ̀mí wọn légbodò. Ṣùgbọ́n orí yẹyẹ ní mògùn lọ̀rọ̀ ọ̀hún. Ta ìṣẹ̀ ló kúkú pọ̀ níbẹ̀. Orílẹ̀ yìí labo ò ti gbọ́dọ̀ rìn. Bó bá ṣèṣì rìn tójú bá po fírí. Àfàìmọ̀ kó má dagun bí bá lò pọ̀ tipátipá. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ abo ló sì tipa bẹ̀ lọ́rùn alákejì. Èyí tí ò wá ti pa ìbẹ̀rẹ̀ ọ̀run kọ́